Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Happy birthday to you, Rasheedat Morọ́pẹ́dá. Àmọ̀pé Ọmọnájímù. Long life and prosperity. Àmọ̀pé òkú ọdún. Morọ́pẹ́dá Ọmọnájímù tí ń ṣọjọ́ bìlò ní òkú ọdún. Rasheedat Morọ́pẹ́dá mi ò àṣeyísàmọ́dọ̀ọ́dún ayọ̀ ló mọ̀ ṣe. Ọdún dùnnú ọdún rẹ̀. Ọmọnájímù bá dákun kó gbéra nílẹ̀ kó di ìdójúmọ́ ti mọ́. Òní ní ṣọjọ́ bí rẹ̀ gangan. Ilé ló bá wà ní owó òde, ìkùlé ló bá wà ní owó kankan lé. Ìyẹ̀wù ló bá wà ní ò bá dákun kó wọ dẹ̀dẹ̀ tó ní ṣọjọ́ bí rẹ̀ mo ṣe ní wá mọ̀ kí ológúnlógún. Àmọ́ pé ó Morọ́pẹ́dá ọ̀rẹ́ mi, ọkọ mi tí ń ṣọjọ́ bí lónìí. Àṣeyísàmọ́dọ̀ọ́dún ayọ̀ ló mọ̀ ṣe. Ọdún dùnnú ọdún rẹ̀ ni. Rasheedat kórìíjẹ́ ò pẹ́ bí olúpẹ́pẹ́ ti ń pẹ́ o. Kórìíjẹ́ ò gbó bí olúgbogbo òtìrìgbò. Ọmọnájímù tí ń ṣọjọ́ bí lónìí wò ní báwọn nájà wéréwéré. Ó wá ní báwọn nájà wàràwàrà lọ́lẹ̀ Elédùmarè ọba tó dá ọ wálé ayé. Mo pa ọkọ̀ oníkú mọ́ lórí, ọmọ òsì ní kú mọ́ lọ́wọ́. Ọmọnájímù wá mọ́ gbọ́ kíní ọ̀hún lẹ́nu mi. Ọ̀rẹ́ mi tí ń ṣọjọ́ bí lónìí, ẹni bí ẹni mi. Olólùfẹ́ ojúlóge Àmọ̀kẹ́ Akéwì iná ní kórìíjẹ́ àjọ pẹ́ fúnra wa. Mo gbọ́ ti ṣe tọdún ọdún èyí ohun gbogbo wa, a ó jọ ṣe tẹ̀mí ìsì lọ́lọ́run bá. Ọmọnájímù ọmọ ẹdẹ mọ̀ pé àrògùn náà ni mo ń ké sí. Ọmọ òye ọmọ akótinú ewúrẹ́ jiyàn nìyí. Ọmọ akótinú gbìnjẹ ẹ̀kọ́. Ọmọ àpèlọ ọbẹ̀ ni wọ́n kí yín nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ àpèlọ bàjá ooo. Ọmọ ewúlẹ̀ èjìgbò nìyí. Ọmọ abẹ́lẹ́jọ́ rò. Ọmọ bá tí ń fọ́ bá jẹ. Ọmọ òkú ẹ̀sìn. Ọmọ bínúbínú. Ọmọ òye tí ń ṣọjọ́ bí lónìí. Ọmọ ẹdẹ mọ̀ pé àrògùn. Ọmọ àfi ọjọ́ gbogbo dára bí ẹ̀gbin. Ọmọ arúgbàdówọ̀lú. Ọmọ àwọn gúgúrú rọlé ẹ̀ǹdẹ̀ lọ ni wọ́n kí yín nílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ tìmí àgbàlẹ́ ọlọ́fà iná náà ni mo ń ké sí. Ọmọ mo pa àrògùn. Ọmọ àrògùn dádé ìyèkan àgbò. Ọmọ ajílálẹ̀ ìsọ́ nìyín. Ọmọ ajífọjọ́ gbogbo dára bí ẹ̀gbin bí ẹ̀gbin bí ẹ̀gbin nìyín nílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ pèsèdè mímọ́ yà lábọ̀ ooo. Bẹ́ẹ̀ bá wá rí mi mọ́ ẹ bá dákun kẹ́ẹ̀mẹ́sẹ̀ náà jẹ nílé bàbá tó bí yín lọ́mọ gangan. Tìmí àgbàlẹ́ àrùngbàdo làlújá. Ọmọ àwọn gúgúrú wọlé ẹ̀ǹdẹ̀ lọ. Níjọ́ ogun burú lẹ̀ṣọ́ òdélé pé òdélé pé òdélé pé. Níjọ́ ogun burú lẹ̀ṣọ́ kùkọ̀ lójú ogun nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀ṣọ́ Ìkòyí níyàn ọmọ àgbò oyún. Ọmọ àgbò tí ó wí kú sá. Yan bí ń lọ́lú dákun mọ́mọ́ lérí ikú tọ̀ntọ̀ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Àṣeyísàmọ́dọ̀ọ́dún ló mọ̀ bá wọn ṣe nílé ayé. Morọ́pẹ́dá ọ̀rẹ́ mi tí ń ṣọjọ́ bí lónìí. Alámọ̀pé adé o. Morọ́pẹ́ tèmi ní nǹkan ní kórìíjọ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọmọnájímù ó ti ṣe tọdún ọdún èyí tán. Wàá tún ṣe tẹ̀mí sí lọ́lẹ̀ Elédùmarè. Kó wá gbó bí olúgbogbo tí ń gbó kó gbó bí olúgbogbo tí ń gbó kó fọwọ́pá kó fèrègì ìjòbì. Òní báwọn náà jà wéréwéré. Ìwọ oníwá báwọn náà jà wàràwàrà lọ́lẹ̀ Elédùmarè ọba tó dá ọ sáyé. Ojúlóge Àmọ̀kẹ́ Akéwì lèmi jẹ́. Èmi kí ológúnlógún, mo kí ọlọ́gbọ̀n. Mo gbọ́ ọ̀rẹ́ mi ọkọ mi tí ń ṣọjọ́ bí lónìí. Àṣeyísàmọ́dún lọ́lọ́wọ́n bá ní.